Múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi dẹni gíga. Bí o kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí o kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, à á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ lẹ́ṣin léèkàn. Bí o bá gbójúlé wọn, ó tẹ́tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́? Ohun a bá fara ṣiṣẹ́ fún, òní pẹ́ lọ́wọ́ ẹni jọjọ. Àpálará, ìgúnpá nìyé kan ẹni. Bó o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ẹ títí. Bó o bá wà ní ipò àtàtà, ayé á máa yẹ ẹ sí tẹ̀ríntẹ̀yẹ. Jẹ́ kí o dẹni tí í ráago, kó o wá rí báyé tí í yí mọ́ sí ọ. Ìyà ń bẹ fọ́mọ tó kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí í sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, ó jẹ́ múra ṣiṣẹ́, ọjọ́ ń lọ. Orúkọ mi ò yí padà, Àbíkẹ́ ọmọ ìlú Ìbàdàn, òpó kọ̀rọ̀bítí, Abímbésù oníwà tó gbọ́yìn. Ó dìgbà, ẹ ṣeun.